gbogbo ẹni wọ́n dẹ́ wọ́n ń ṣe lédèlé ìjọba. ọ̀tọ̀ ìlú ìwà ọ̀sán bàjẹ́. ẹkún méjì bàbá tó lé ní òkú rẹ̀ fojú. ó kú mọ́ra lẹ́nu bá ìtàn sí ẹyẹ. dókítà méjì fún olúwọlé. ẹjú wọn ní sẹ́sẹ́ rí. ayára gbogbo ìjọ ẹkú kan. ẹkú lóde àtúbà. agbájẹ́jẹ́ ni ọ̀tọ̀ọ̀tọ̀ ẹkú lóde bàbá tó lè ní òkú. tó sì ayẹtọ̀ ewé ẹkú lóde àtúbà tó lè ní òkú. ọlọ́wọ́